Africa Content TV. Happy birthday to you, Wasil. Happy birthday to you, Wasil. Pastor, it's 55, what's 60, what's 70, what's 80 now? Happy birthday to you, Wasil. Lọ́jọ́ ní ìpàṣẹṣe 40 lọ́jọ́ sí. Ó bẹ̀rẹ̀ bó ṣe 50 máa sí. Ọmọ ọgbà ọjà ó ṣe 51 ara rí. Ó ṣe 52. 53 alábí a máa kò kéré. Ó ṣe 54 máa sí o. 55 tí lè yín o. Alábí wá sí wọn bàbá kàtúndì wá. Pàṣẹ bàbá ibà sí bàbá májè kí bàtà nàbà lásán òbòjò yìí ní ìṣẹ̀lẹ̀. Pàṣẹ kí wọ́n jẹ́ wọn ayọ̀ ó wọlé mi lójúmọ́. Ìbọ̀lá bọ́dé máa ń dé kọ́kiri bá bí ìbálẹ̀ o. Òun ayọ̀ ní kó máa wà lọ́dọ̀ mi o. Oníkóni wọn kó máa pa àgbàwá nílẹ̀ bá a sì sọ́lá bọ́ọ̀lì kì í ṣe ojú ọ̀tá ṣe bẹ́ẹ̀. Ìbàdàn náà yìí lọ́jọ́ tí mo láàrin mi làbẹ́gà mi ara mi lójú ẹni ní Àlàbí ń ṣe 55 déérí sí ọdún márùn-ún sí ẹ̀yìn bá a sí ó máa ṣe sí ìsàlà bí ajúwá. Èmi bá ṣe 50 láìpẹ́ ọdún tó ń bọ̀ yín gángan ní ọmọ kúránsì o kẹjọ yìí wọn bá sùn. Àjíbọ́lá ṣe pẹ̀lẹ́ o òkè àgbà lóògùn yìí o. Ìbára sì la ṣe pẹ̀lẹ́ o òkè àgbà lóògùn yìí o. Ọmọ àdìjà ṣe pẹ̀lẹ́ òkè àgbà lóògùn yìí o. Àjíbọ́lá ṣe pẹ̀lẹ́ òkè àgbà lóògùn yìí o.
Àbí bàbá àti 54 years ago sẹ́yìn. Ó wá ní gbogbo méjì gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣẹ̀ bàbá oníyẹ̀sù mú nínú olórin. Ó ṣe wọ́n ojú tú káà má kà látòrí ọdún tó fi ṣe ọdún mẹ́wàá tó fi ṣe 20 years tó fi ṣe 30 Àlàbí wá sí mo bá ẹni gbọ́ wọn Àlàbí wá sí ilé ẹsẹ̀ àdìbá. Àwọn oníṣẹ́ ẹ̀rù ọpẹ́ ló bá sí bàjẹ́ bẹ́ẹ̀ ni ọpẹ́ lè ra ọ̀ láti 1984 Àlàbí ti ń jẹ́ èèyàn tó ti ń bọ́ ṣe báàrí tó ti ń dé lórí stéèjì ọmọ tó ní bàbá ìlà bá àwọn olóòlá ẹnu ẹlẹ́wà bá ní Yésù bù lókè yóò Àlàbí ní àbọ̀bà orí ẹsẹ̀ àdúrà. Ìyá wa kú múra tù ní àríyá. Èyí bá tó wá bàdàn. Àìmọ̀ ṣe l'Amẹ́ríkà. Pàṣẹ òwe Canada. Àwọn ṣe London. Àwọn ṣe bèbè lóko. Táyé ní kọ́rẹ́nsì ìyàtọ̀ ti bá dán. Àlàbí wọn á sí ìmọ̀bá ìdúpẹ́. Ó dúpẹ́ bá ọlọ́run Àlàbí ó. Òun ọgbẹ́ ni wọ́n kọ́ ó ni wọ́n kọ́. Àlàbí ní wá sí ìwòsàn àdìwá ọlọ́run tó dá àwọn òkè ìgbà yìí ẹ̀yìn ní àti ọpẹ́ pàtó fún. December, ó kẹtẹ níyàwó, bẹ́ẹ̀ bá bímọ Àlàbí, ó ṣàwé bẹ́ẹ̀ bá sílé nípa ọjọ́ ọ̀rọ̀, pàṣẹ sọ̀rọ̀, fáwọn onírọ́ nípa ọ̀rọ̀ yìí, ó sọ̀rọ̀ fún olóṣèlú, kí ló ń bẹ láyé, Àlàbí bá tún máa hàn síbi kọrin, báá dúpẹ́ máa lókùrú, fún ẹsẹ̀ àjùmọ̀. Ọpẹ́ ni wọ́n máa bá bàlódú, orí wọn la fẹ́ kọ́ sí, bẹ́ẹ̀ gbọ́ rí, Adébọ́lá lọ́gbàgbà ó ti kọ́ gbogbo rí. Lórí mi náà, orí ó kọ́ tẹ̀mí, Àlàbí ni wọ́n á so, orí ẹsẹ̀ àdúrà.